A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etí gbọ́. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà, ẹ ṣe àmì. Joseph gba ìdọ̀bálẹ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀, yes or no? Ìwé Genesis chapter 50 verse 18. Ẹni tó lẹ́bùn tiẹ̀ tó ń bá ẹ ṣorogún ẹ̀bùn nítorí pé ẹ̀bùn tiẹ̀ tayọ tiẹ̀, ó tún wá ń sáré kó ká lórí ayé ẹ̀. Mo kéde ẹ̀ kí òòrùn ọjọ́ òní, ọ̀sẹ̀ yìí tó wọ̀, oṣù yìí tó wọ̀, onítàn máa sákú lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé Jóòbù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrìnlá rẹ̀. Bí ènìyàn bá kú, yóò sì tún yè bí. Gbogbo ọjọ́ ìgbà tí a là sílẹ̀ fún mi, lé èmi ó dúró dè títí àmúdọ̀tun mi yóò fi dé. I'm reading from the book of Job, chapter 14, verse 14, that says, if a man dies, shall he live again? All the days of my appointed time will I wait until my change comes. Nínú ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣèrànṣẹ́ ní kíláàsì yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ waiting period, àkókò tí èèyàn ń dúró. Series 15 ni ìṣèrànṣẹ́ kan ní sáà yìí. From these verses, we have been teaching ourselves in this class on the thing that says the waiting period, and this is series 15 of it. Ẹni tó jẹ́ case study wa náà ni Ọlọ́run nínú ènìyàn, Jésù Kristi Olúwa wa, nígbà táwọn kọ́ ẹ̀kọ́ láti ara ẹ̀ nínú ìwé ìrìnrere Jésù tí a tọwọ́ Mátíù kọ orí ìkejìlá ẹsẹ̀ ìkejìléníogún sí ẹsẹ̀ ìkẹrìnléníogún ẹ̀. Our case study here is Jesus Christ. Our going to learn from him from St. Matthew Gospel, chapter 12 there, from verse 22 to 24. Ohun tí ó kàn gẹ́gẹ́ bí ẹni tí àwòkọ́ ti kọ́ mi, ẹni tá ò dá amọ̀ kò tẹ́nikẹ́ni ò mọ̀, he that sent me, pé nígbà tí àkókò bá ń tó, àlá rẹ̀ fẹ́ ṣẹ, ìran rẹ̀ fẹ́ ṣẹ, Ọlọ́run fẹ́ májẹ̀mú ṣẹ, ó fẹ́ ṣe ìyaniláyé yàn, ó fẹ́ gbéniga fíniyàn tó jẹ́ pé Ọlọ́run sọ pé mo ṣe dé. Ohun tó kàn tó jẹ́ ipa kẹta lábẹ́ ẹ̀kọ́ yìí ní sáà yìí ni pé wọ́n ó sọ̀rọ̀ wọn á ní oògùn ló ń lò. Now, another thing which God has even told me to come and tell you in this class, that when it is time to be appointed, when God has said he has come to fulfill the promise, the covenant that he has said to do, the other thing that will happen, that cannot but happen, that they will say, is you are using charm or voodoo. Bóyá ẹ̀gbọ́n tí mo sọ, àwọn èèyàn máa sọ̀rọ̀ nígbà tí àkókò yẹn bá ti ń tó pé oògùn ló ń lò, ohun tó túmọ̀ sí pé wọ́n á ní agbára òkú, agbára ayé ló fi ń ṣiṣẹ́ ìránṣẹ́. Bó o bá dẹ̀ ń jó oníṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé ní ọ̀nà tó yàn láàyò, wọ́n á ní agbára òkú ló fi ń gbẹ̀bí, agbára ayé ló fi ń ṣe tó ṣe yẹn skul ẹ̀ tó pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n á rí nǹkan sọ tá a fi sọrí pé dúdú ògùn tí ìṣọ́lọ́run. And that, what I mean is that the people will continue to talk. And one of the things they thought that they were using the power of darkness, that you are using voodoo, that you are using charm, because they know that even if it is not, if you are not a minister, they will see if you are a minister, they will say, okay, you are using charm to do that your ministerial assignment. But if you have school or you are a nurse, they will say, oh, it is charm they are using. It is even power of darkness that is using, even to increase everything. They will say something. Mo ka Bíbélì mi ní chapter 3 verse 21 to 23. Ìwé ìrìnrere Jésù tí àtọwọ́ Lúùkù kọ, ó hàn dé ń bẹ̀ pé nígbà tí Jésù wá ń ṣe ìrìbọmi about 30, ó ń pé ọmọ ọgbọ̀n ọdún. Nígbà tó ṣe ìrìbọmi tí ohun Ọlọ́run confirm tó fìdí múlẹ̀ pé eléyìí tó ṣe ìrìbọmi yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí i. Wọ́n sọ̀rọ̀ burúkú sí o, wọ́n sọ fún o. Àmọ́ the case study wa mi lókè yìí tẹ́ pé a sọ pé Matthew 12, 22 to 24 yìí kábíyèsí Ọlọ́run torí ìyanu tí Ọlọ́run ti ọwọ́ Jésù lọ wá ṣe. Ìtúsílẹ̀ wọn ní oògùn ní Báṣẹ́bùbù ló ń lò. Gbáradì English is the higher the level, the higher the devil. Àwọn ọ̀rọ̀ kọ́rọ̀, ọ̀rọ̀ yẹ̀yẹ́, èébú, àwọn ọ̀rọ̀ tí ikún gbọ́ tí etí ẹ̀ di, etí ẹ̀ máa gbọ́. Kì í ṣe pé nígbà tí àkókò bá tó, wọ́n á bẹ̀rẹ̀ sí sọ, you can't stop there. Be prepared when the time is approaching, when the time is about to come up for yourself to come, that they will talk, they will say something. Make sure that you prepare very well, because they will say something that, oh, it is juju that is using, oh, it is charm that is using, it is voodoo that is using. They will surely say something. Àwọn Farisí, àwọn ni wọ́n sọ̀rọ̀ o, kábíyèsí Ọlọ́run. Ọ̀rọ̀ ìwé aláwòye mi ò ní à ń jí wọn ṣe wílẹ́jọ́, ìjà ìlara ọ̀tán bọ̀rọ̀, lóhun tó yẹ kán gbóríyìn fún Ọlọ́run, kán gbóríyìn fún Jésù pé ó tiẹ̀ ṣe tó ṣiṣẹ́ láyé ọmọkùnrin tẹ́ pé nǹkan bíi 3 mẹ́rin ló ń wọ́ọ̀rì ẹ̀. Níṣẹ́ iná ló pé Báṣẹ́bùbù ló fi ṣiṣẹ́ nígbà tó yẹ kán yin Jésù lùwà torí tí Ọlọ́run lo Jésù tí àtẹwọ́ ẹ̀ sí láyé ọkùnrin pé ìtúsílẹ̀ dé, ogun tó ń jà ẹ̀mí èṣù tó jẹ́ ó gbọ́ tó ó filẹ̀, wọ́n sọ̀rọ̀ kọ́rọ̀ sí ọ. Nígbà tí àkókò bá tó wá sọ̀rọ̀ sí ọ náà kì í ṣọ̀rọ̀ rẹ̀ ọ̀rọ̀ burúkú ni. Instead of them to praise Jesus Christ, in that our case study, Matthew there, when you read that place, you just that because of the miracle, the signs and wonders Jesus has performed in the life of that guy, instead of Jesus to be praised, instead of them to announce, oh, thank you because of you have delivered this person
for this poison that has been worrying him. No, they did not. They will continue to say that. They say he's using Beelzebub. That's the spirit he's using. So when it is time for you also to be prayer, they will say bad things concerning ó you. lẹ́mìí èṣù ó fọ́jú ó tún ya di lẹ́nìkan péré kójú fọ́ kétí di kẹ́níkà àlàáfíà má ṣàti sọnù ẹ gbọ́ àlàáfíà olókù ojú fọ́ etí di ó kú tán kú máa lọ wọn ò jó kú ó fọ́jú ó lẹ́mìí èṣù ó ya di wọn kàn pa sáyé ti ẹ̀rù Jésù dẹ̀ pàpàdé ó dẹ̀ tú sílẹ̀ ọ̀rọ̀ English àmì ṣẹlẹ̀ ó ní what you do not see will not infuriate you orí wọn gbóná gan orí wọn dàrú pé báwo lọkùnrin ṣe máa ta ló mọ̀ gan bóyá àwọn gan Farisí wọ̀nyí ló wà ń di ogun ayé ọmọkùnrin tán fi jẹ́ pé wọ́n á fèsì Jésù Beelzebub ló ń lò kì í ṣe ẹ̀mí Ọlọ́run. Now see this man is blind, is deaf, and at the end of the day also he's been possessed by the devil. At the end of the day, Jesus delivered him out of all those things, and they now still that's why they charge. Instead of them praising you, they now say this cannot be the power of God. It must be Beelzebub. So be prepared. When your time is coming, they will say bad things. Ìwé Aláwìyé lọ pé méjì nílẹ̀kùn bí òṣìnú àṣìta ìmí méjìlá wo ni bí ò bá jẹ́ ìyànjẹ ebu ìmí méjìlá tàkìtì àtàtútà bí àtàfẹ̀yìnlélẹ̀ o critics méjì ló wà constructive critics kan ṣe àtakò ẹ ó máa lé ẹ síre ni bí kẹ́nìkan bú mi sí pé ó bó ṣe ń ṣètò náà tọ́lọ́run níṣẹ́ náà ẹsẹ̀ lọ fẹ́ràn kò ní mọ́tò ó bú mi ni torí mọ̀ pé mi ò ní lásìkò yẹsẹ̀ mo fi ń wọ kiri ó dẹ̀ wúlò fún wa bọ́ọ̀sì lè ní kàn fẹ́ mi ò fẹ́ jí mi fẹ́ ká mi ò ṣe fashion bọ́ọ̀sì irinṣẹ́ ti máa fi speaker méjì sókè ẹ̀ ó dọ̀ àtàwọn àdúgbò street àtàwọn abúlé àtúnṣe kó yàn pé já lọ let's go for Jesus kábíyèsí Ọlọ́run constructive critics máa búyàn máa sọ̀rọ̀ síyàn á dunni á wo ohun tó lè ṣe lórí ẹ̀ láti bí ẹ ṣùgbọ́n destructive láti pull lóńtàn down láti finish ẹ̀ tó bá dẹ́ni tí o máa sure tí orí ọ̀fẹ́ òtò tó bá gbọ́rọ̀ ní báyìí gan tó bá jẹ́ ẹni Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ ó lè ṣìwàwò òun ni ìwé tó sọ sí Jésù yìí o èwo Jesus Ọlọ́run nínú ènìyàn ẹgbọ́n tó sọ dá pé Beelzebub ló ń lò kí ni ìtumọ̀ Beelzebub ń bọ̀. Now, you know this for sure. And that is why it is good. There are two critics, destructive critics and constructive critics. So if you are being criticized constructively, it will push you to run the more. If somebody now abuse a mass of command that upon all this talking, all this mention, everything, he doesn't have a car, he doesn't have this, just using his fruit here and there. Yes, it is true. That will push me, and I know they know that I need it. And I even need boss. So that they'll be able to even use it to preach and to continue to even carry people to where we are going to follow Jesus to preach. So, but disruptive critics, they will make sure that they will say so that that fellow will be put down. And that is what you should guide the king. Beelzebub yìí ohun tó jẹ́ ni olórí àbí àwọn adarí àwọn tó ń fò God of the fly pé Ọlọ́run kìí ṣe Ọlọ́run tó dákú àti ayé àtọ̀run dákú máa kú ìyẹn kọ́lá sọ Ọlọ́run àwọn tó ń fò yẹn ni pé number one champion àwọn tó jẹ́ pé wọ́n dé o bàgẹ́bàgẹ́ ohun tó sọ sí Jésù nìyẹn o òrìṣà Ékrọ́nì ní Beelzebub Báíbù fìdí ẹ̀ múlẹ̀ ìwé ọba kejì orí ìkíní ẹsẹ̀ ìkẹrìndínlógún ẹ̀ àmọ́ Jésù gbọ́ náà kò torí ẹ̀ kó rí ìdàkúdà ló fi jẹ́ pé tásìkò àjọ wa tó a gbọ́dọ̀ béèrè fún oore ọ̀fẹ́ tí gbọ́ English tàbí sọ pé if you bother too much about what people say you won't have time to hear what God is saying àwọn àsìkò àti pé ìyá máa di tí ẹ̀sìn tí ayé ń jẹ́ kọ̀rọ̀ burúkú eré ti dé gan wọ́n lè fi ọ̀rọ̀ burúkú gbọ́rin yẹn lọ́wọ́ yàn nígbà tí àkókò bá tó wọ́n máa sọ pé ògùn ló lò. Now know this for sure that when the time comes they will tell you people will tell you that you are using Shami or you are using this one. Now do you know that place now that is supposed to be praised it was being used destructively. Beelzebub is a type of spirit and that's the god of those people that flies. So see what they are comparing Jesus Christ with, but then they did not allow that even to deter him. So that is why when your time is coming to achieve something, people will talk about it. English àbí sọ pé silence is good but not in every situation. Lọ́pọ̀ ìgbà ni Jésù ló wà yìí ní adákẹ́ ìwọ wí ṣùgbọ́n níbí ó fún wọn lésì òkè wá ti pé ó sọ̀rọ̀ burúkú ó kàn sọ fún ẹni pé tó bá jẹ́ pé gbogbo ọ̀rọ̀ burúkú sọ̀rọ̀ ènìyàn ó ló ní ìdáríjì ó ní kò sí lórí ọmọ ènìyàn àwọn ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mọ́ ọ̀rọ̀ òdì sí ẹ̀mí mọ́ kò ní ìdáríjì torí pé kí náà pè ní ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mọ́ ohun tí àwọn ọ̀pọ̀lọ́ ló ṣe olóbi jẹ́ kó lẹ́gẹ́ díẹ̀ fún àwọn èèyàn a kàn gbọ́ báyìí ni a ní ogun ní báṣọ yẹn ń lò ogun ní ẹ̀kí bàbá wọn mọ̀ ọ̀pọ̀lọ́ lè ṣe nǹkan ńlá láyé àfọkùn Jacob chapter 1 verse 19 ó ní yára láti gbọ́ lọ́rọ̀ àti fèsì àwọn ọmọlọ́wọ́ mi ò ṣe wèrè kò jáde kò sí pàtàkì kò sí ìwé ṣùgbọ́n ọ̀rọ̀ àpáàdì tòṣe torí pé ó máa ń yára gbọ́ bó ṣe ń yára gbọ́ ló ń yára fèsì kò lọ́ra kò tẹ̀lé báyìí bò nǹkan mi kì í ṣòótọ́ kàn gbé wá fún ní ṣé tèmi àwọn máa gbé wá ẹ̀mọ́ yẹn ti gbé wá láti fi sí mi gbọ́ ìmí ìtàn sọ kiri láti gbọ́ sí wa á kàn bá wọn dá sí ni ó wọnú ìdè nìyẹn o Jésù ní àṣẹṣẹ́ mi mọ́ irú ìtẹ̀sọ yìí nìkan ni kò ní ìdáríjì. And that is why Jesus Christ made them and replied them. I made them to say, and they being sin even against the man. There's no problem.
that one you can be forgiven. But sin against the Holy Spirit, just like that, the one that you have just said now, because people have believed that they have seen and have faith through that this is the power of God, but they will not believe it, and that is what will happen. That is what we need to guard against. As children of God, you should not, even if you are very fast, you should not be sweet to hear, but not to be able to know what you are going to say as a reply, so that you don't put yourself in bondage. Prepare for fire when you are going higher. Prepare for war in time of peace. Or English, I mean, afẹ́dínlá kíkùnṣe kárógòdò kádìyàn ẹgbẹ́radì wọ́n sọ̀rọ̀ jẹ́ pé nígbà tọ́lọ́n bá sọ ẹ́ di news tó di ìròyìn tọ́lọ́n sọ ẹ́ di voice. News is not noise o. Ó sọ ẹ́ di voice, not echo. There is difference between echo àti voice. Ohun gbogbo tó ń jáde ló ń gbọ́ yìí, echo kọ́. Ó sọ ẹ́ di ìròyìn. Wọ́n ó sọ̀rọ̀ burúkú sí ẹ o. Olóbi jẹ́ pé àwọn àbá kan àti mò ń wò lé ní ọ̀nà tí Ọlọ́run mi tí mo wà yìí, oníṣẹ́ Ọlọ́run. Lẹ́ẹ̀fì ìṣẹ́jú wákàtí ní etí wọn lójú wọn. Èmi táwọn gbọ́ gan ọ̀rọ̀ burúkú tí yẹ pé wọn ò gbọdọ̀ sọ sí èèyàn lásán, a máa sọ sáwọn afárá ìsàlẹ̀ oníṣẹ́ Ọlọ́run. Kò sí nǹkan mẹ́rin tó fà á news tí wọ́n dá ní. Bóyá sà. It is because that they have become news. As soon as you have become news and you have become the voice, they are hearing your voice here and there. There is no way such thing will not be able to happen. They will talk bad things concerning you, and that's why you need to prepare concerning that time, so that you are able to guide against. Lórí social media, ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu àwọn èèyàn tẹ́ pé wọ́n ní bàbá WF Kúmọ̀yì, African Apostle of Holiness, kọ́lá ń jáde wọn pé wọ́n jápa pẹ̀lú situation Nàìjíríà. Ṣé ọ̀wọ́n epo ṣé ní táwọn fẹ́ jẹ náà fẹ́ mu ni pé ọjọ́ òṣèlú United Kingdom? Rárá, téèyàn bá gbọ́ èmi tí mi ṣe WF Kúmọ̀yì kí àwọn gbọ́n tó bá wò pé àwọn kan náà kàn sọ yẹn o, ìyẹn tẹ̀ ṣe dáa, kábíyèsí ọlọ́dún tó yẹ orúkọ yà láìpẹ́ yìí ní activist kan tí mi ń dárúkọ, ó ní káwọn kọ́nà rẹ̀ sí orúkọ yà àtàwọn míì lórí social media. Àdéhùn ẹ̀ńtẹ́tìlẹ̀ pọ̀ jù tí wọ́n ló pọ̀ jù ìṣẹ́jú ni kò sí nǹkan méjì tó fà á bẹ́ẹ̀ bá ti di news ogun dé wàhálà dé àwọn irọ́ àtàwọn nǹkan míì tí òwe ti gbọ́ àwọn gbé ti jáde ni o. Wọ́n á sọ pé oògùn ló ń lò àtàwọn ọ̀rọ̀ burúkú mi bẹ lẹ́yìn ẹ̀ ṣé ká wá di ìròyìn àbí ká má kú dókè ká kú dótò àyè àdókè o àdèmà fèsì ẹni ẹ máa múra kẹsàn-án ní àwìn. You can see anything. That's why you want to go to the top. You want to reach that top. They will talk about. They will say you are using medicine. Talk of medicine that I've talked about. Somebody said it's from the arrested sometimes ago now. What of Babayi and Adeboye? Many things. But lot of those people, WF coming, some say he has even traveled out because of the social of Nigeria. Is it what you eat that you don't see in Nigeria? So lot of things. They will say many things concerning you when they know that times you are going higher. And that's why you prepare for it. Wọ́n ti gbé orin dé English àti sọ pé every tree bearing fruit will be stone. Igi tó bá tọ́ atẹ́gùn máa dà láàmú, yes or no? Oore ọ̀fẹ́ ṣá ni mo béèrè. Oore ọ̀fẹ́ ṣá ni mo béèrè. Nípa oore ọ̀fẹ́ rẹ̀ mú mi làájá. Oore ọ̀fẹ́ rẹ̀ bàbá fi fún mi. Káàyè bá ìjà parí orúkọ Jésù. Oore ọ̀fẹ́ rẹ̀ dà ọ́ lọ. Yóò tó fún mi. Nígbà tí mo bá di ìròyìn tí mo ní bọ́ọ̀. Tí àwọn èèyàn sọ tí wọ́n sọ. Kí má bàa ṣìwàwò. Oore ọ̀fẹ́ dà. Oore ọ̀fẹ́ dà. Oore ọ̀fẹ́ dà. Má jẹ́ kí ogun ìròyìn. Má jẹ́ kí ogun voice. Má jẹ́ ogun voice. Má jẹ́ ogun onímìdá. Má jẹ́ ogun onímìdá. Má jẹ́ ogun oníṣìṣẹ́. Má jẹ́ ogun oníṣìṣẹ́. Lórúkọ Jésù. Ogun ìròyìn. Ogun voice. Nígbà táwọn bá tó. Nígbà táwọn bá tó. Tí wọ́n sọ òṣòro. Tí wọ́n sọ òṣòro. Má jẹ́ òṣìṣẹ́ bẹ́ẹ̀ mo lè ṣiṣẹ́ Olúwa. Ayérayé má jẹ́ ogun onímìdá. Má jẹ́ ogun onímìdá. Bí o ti gbọ́ ní tàwọn ti ṣáájú. Má jẹ́ ogun onímìdá. Lórúkọ Jésù. Amen. Ní ìkóríta. Tí ẹ̀mí Ọlọ́run ti fi Sọ́ọ̀lù sílẹ̀. Àti àwọn kan tó ṣì wà wù. Èmi lọ́wọ́ ní ìkóríta yìí. Kí má bàa ṣiṣẹ́. Kí má bàa ṣiṣẹ́. Ní ìkóríta tí mi ò lè ṣe láì dé. Má jẹ́ ṣìwà wù. Bàbá má jẹ́ ṣìwà wù. Má jẹ́ ṣìṣọ́. Má jẹ́ ṣiṣẹ́. Bàbá ràn mí lọ́wọ́ Olúwa. Nígbà tí ayé bá wí káàkiri. Nígbà tí ayé bá ọ̀rọ̀ burúkú. Tí wọ́n fi ọ̀rọ̀ sọ ìrántí ọjọ́ wọn. Tí wọ́n sọ ìrántí ọjọ́ wọn. Tí wọ́n sọ ìrántí bàbá ràn mí lọ́wọ́. Má jẹ́ ṣìwà. Má jẹ́ ṣiṣẹ́. Má jẹ́ ṣiṣọ́. Má jẹ́ padà ní ṣiṣẹ́ Olúwa. Amen. Kóòrù ọdún yìí tó wọ̀. Kóòrù ọdún yìí tó wọ̀. Kóòrù oṣù tó wọ̀. Kóòrù ọ̀sẹ̀ tó wọ̀. Kóòrù ọjọ́ ìwé Olúwa. Sọ èmi Olúrẹ̀mílẹ̀ fún mi ní Sọ́ni di fọ́ọ̀rì. Sọ́ni di news. Sọ́ni di fọ́ọ̀rì. Lárí ayé. Lórúkọ Jésù. Amen. Ẹ gbọ́ ìfilọ̀ wa mẹ́rin ká tó tẹ̀wájú. Ẹ tẹ́tí sí kéde pàtàkì yìí, Christ
fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun. Full time class wà, part time class wà, distance learning wà àti Nicodemus class. Èdè òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni. 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé. Christ Matthias Bible College and Seminary Main Campus wà ní nọ́mbà 10B Masokumo Street, Mainland Estate, Phase 2, Ògìjò, ìpínlẹ̀ Ògùn. A ní study center káàkiri. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè registrar báyìí, Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913. July 7th, 1997 láti bẹ̀rẹ̀. Build the workers, build the church. English àbí sọ pé the moment you become attractive your enemy increases. Tó bá dé wọ́n ti ń fi èsì ẹ̀ tọ́lọ́ ti ń fi ẹ̀ hàn ìwọ tán rí tẹ́lẹ̀ àwọn ọ̀tá ti ń pọ̀ sí nìyẹn o. Láwọn ìkórìtà báyìí wọ́n á sọ ohun tí ó lè mú kó ṣìwà o, ó lè mú kó ṣìṣe, ohun tó lè mú ẹ dúró tó máa kàn gbé àmì òtí ẹ̀ ṣe tí òun ṣe tọ́lọ́ fi ń fi ẹ̀ hàn wà ló ṣe mọ́. Kí ló máa wá ṣe nírú àsìkò yìí? Number one, English, I mean, if you bother too much about what people say, you won't have time to hear what God is saying. Má jẹ́ kí yẹn mì ẹ́ gbáradì lẹ̀ pé wọ́n á pè ẹ́ wọ́n á sọ burúkú sí ẹ tó bá dé mo ń gbé tí gbọ́n sínú kó mẹ́ tẹ̀síwájú. When you have turned to news, when you have turned to voice, people are looking to read that the something that happening. They will say bad things concerning you, many things. Do you know what you want to do? Just ask for that abundant grace. That even when you hear it, you will not be able to be unmindful of what they were saying. You will not mind what you are saying because if you listen to what people are saying, you will not listen to what God is saying. Tó bá jókòó ti ìkan tó gbọ́ tí yóò tẹ̀lé ọ̀rọ̀ English àmì yẹn kó gbọ́ lágbọ́ sínú kó má jẹ́ kó rẹ́gísítà kó jókòó lọ́kàn yẹn wọ́n ẹ̀dá dúró ní o fẹ́ kó ṣe wà wú ní o wọ́n fẹ́ kó ṣiṣẹ́ ní o kọ́nà máa gbé káàkiri kí ṣẹ́rí ẹ̀wọ̀n ẹni mi ẹ̀wọ̀n ẹ̀sán ẹ̀wọ̀n ẹ̀gírí ẹ̀wọ̀n kìrìsìtẹ́nì gbọ́ tó bá ti ṣe bẹ́ẹ̀ torí wọ́n sì máa sọ mí lẹ́yìn ẹ̀ èyí tí mo kọ́ gbọ́ láyé mi rè pé má sọ fún wọn wò ó ní ṣọ́ọ̀ṣì tí ò bá ní ṣọ́ọ̀ṣì ńkọ́ a máa mínísítà máa pírèsì bẹ́ẹ̀ ni kó láwọn security tó ń ṣọ́ àwa ti sáìn láti kú fún Nàìjíríà táwa yìí nígbà tí mo lọ wá kí Ọlọ́run nínú òwò àṣìṣe Olúwa fún mi ẹni tó ń sá fún kú gan ló máa ń kú àwọn tó fẹ̀mí wọn lẹ́ẹ̀gan ni wọn kì í rí kú o àṣẹ́mi ṣì ń bọ̀ lẹ́yìn ẹ̀ èmi tó wá lé oníyàn má sọ fún wọn tó ń crawl má sọ fún wọn tó local vision ẹ̀ ò lè wà actualize ọba lọ sí seminary ẹ̀ òun gan crawl rákòrò táwa jẹ́ pé ìnáwó ẹ̀ ń crawl ẹ̀ rákòrò vision ẹ̀ tó bá wá sí ministry yẹn kò lè wà actualize kí lè wá ṣe ẹ̀tú àtìjáná òdìlé pastor rárá o èmi rò pé orí tọ́síbẹ̀ ni àṣẹ́mi tó ṣe ń bọ̀ ó ń bọ̀ ó sì máa sọ mí o. Now, people will continue to say many things, and that's why you have to guard against and prepare for such a thing. They will surely come. What they have said many things to Masokumo, they will say this Masokumo. Don't mind him. They hear somebody that is backing him. How will not just be preaching as if he has somebody that here and there. When I was a soldier, I signed to die for Nigeria. How much more now to die for God? So I'm not afraid to die for anything. Another thing, they said another thing again that Masokumo is crawling. If you go to his Bible, if you go to his seminary, to actualize your vision is very, very difficult. If you are told so still, maybe you will go and burn the house of that. No, it does. They will still say many things again, but just abundant grace so that they go to prepare. Àwọn tó sọ bẹ́ẹ̀ kì í ṣe àwọn ogbó àtọ́ o kì í ṣe àwọn mùsùlùmí o àwọn oníṣẹ́ Ọlọ́run ni o àwọn pásítọ̀ náà ni o wọ́n fẹ́ ẹ má dá mi dúró èmi lọ́mọ wọ́n fẹ́ dá mi dúró ní èyí tí wọ́n tó gbé wá lẹ́yìn yẹn wọ́n rí pé èèyàn ràn mí ni pé rédíò ló ń ṣe é sìn kò ṣiṣẹ́ Olúwa mọ́ iṣẹ́ Olúwa ti kú lọ́wọ́ ẹ̀ àwọn tó mọ̀ mí ló mọ ìyàwó mi yìí sọ fún rẹ́jísítà gbàtọ́ ní àṣẹ ọkùnrin yìí ó ní kì í sùn o aago kan ti jí everyday adẹ̀pẹ́ sùn mo ní má jẹ́ sùn lásìkò yìí o èyí kan òdì kan lọ́wọ́ ẹ̀bùn Ọlọ́run ọ̀fẹ́ Ọlọ́run tó fi mí fi síbẹ̀ ó fún ògo Ọlọ́run náà ni o wọ́n fẹ́ dá mi dúró nìyí wọ́n á sọ ohun tí ó lè mú ẹ ìṣìwà kó o pa tó ń ṣe tì kó o dàbí tiwọn tó ń ṣe nìyẹn má gbà ó wọ́n ti gbé orin dé. They have even said many things again. Another thing they say Masokumo is now his radio. It's on radio now. It's not doing the work of God. It's not doing anything. It's not doing any ministry again. It's just on radio now. They are saying this in order to destroy me, in order to stop me. But I will not stop. I will continue. I wake up one day and do this is what I want to do. The gift of God that God has given me, I'm using it on radio. But I'm still doing what God has empowered me to do. So I will not allow them to stop me. Bàbá fàgbára rẹ̀ hàn lórí ayé mi o. Bàbá fàgbára rẹ̀ hàn. Kí gbogbo ayé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fàgbára rẹ̀ hàn. Káàyè wẹ́wẹ́ pariwo orúkọ Jésù bí ẹ̀rọ. Olúwa sọ yẹ̀yẹ́ mi di ayẹyẹ tó wọ̀. Kí òwòsù yìí tó wọ̀. Kí ọmọ ọjọ́ òní tó wọ̀ rẹ̀ ṣe. Sọ ẹ̀gbọ́n ayé mi ẹ̀gbọ́n iṣẹ́ rẹ̀ sẹ́yìn. Sọ́dọ̀ gbọ́ ìrẹ́lẹ̀ wọ́dọ̀ láti ẹ̀kú mi ọ̀sán sọ́jọ́dà. Kí ọmọ ọjọ́ òní tó wọ̀ sí ọ̀rọ̀ sẹ́yìn tó wọ̀. Kí ọmọ ọjọ́ òní tó wọ̀. Ebú mi lọ́wọ́ ẹ̀gbọ́n mi. Ẹ̀yẹ́ mi máa gbọ́ ìlà.
iṣẹ́ mi ẹ̀gàn mi olúwa sọ́dọ̀ kó sọ́dọ̀ yẹyẹ sọ́dọ̀ là. Lọ́rọ̀ ní orúkọ Jésù lọ́dọọdọ́. Amen. Ibi tí ayé ti fẹ́ ní bàmí jáde. Where they have destroyed me. Tí wọ́n ti sọ kátikàti That they have said many things. ẹ̀mí Jésù. Ó yẹ bẹ̀rẹ̀ bọ́sọ̀ jẹ́ sẹ́. Máa tún mi ṣe. Tún ayé mi ṣe. Tún ọkọ mi ṣe. Tún ẹ̀mí mi ṣe. Tún fáyé mi ṣe. Tún iṣẹ́ mi ṣe. Àbẹ̀dáde mọ́ mi o. Níbi tí wọ́n ti fẹ́ wá ẹ̀mí mọ́ kọjá lọ́dọ̀ rẹ̀. Fẹ́mi yọ̀ wíṣẹ́ mi. Wà nínú ọ̀dọ̀ ọkọ Jésù. Olùwàdìgbàdùà. Ẹnu ni Lúlúà ìyàwó Pọ́tífárì ló fi pa fáìlì Joseph dé níwájú ọkọ̀. Yes or no? Yes. Níbi tí wọ́n ti pa fáìlì mi dé níwájú Níbi tí olórí. wọ́n ti pa fáìlì mi déwájú Yeah, olórí. he has sent me to Ọlọ́run see. mi o. Ó yàtọ̀ sí Ó yàtọ̀ ọ̀rọ̀ sí ni wọ́n fi láti pàdé ọ̀rọ̀ náà níwájú fi aláàánú. níwájú Àwọn aláàánú. olùkọ́, àwọn fíjọ́ nípa, àwọn jásí nípa, wọ́n sọ burúkú fún ọ ní ló ṣe pọ̀ mí pa mí tì. Níwájú ẹni Ẹni yóò ṣe iṣẹ́ ìyàrá lọ́wọ́ sí ọ̀rọ̀ mi. náà sọ Ó yá, Olúwa sọ̀rọ̀, Olúwa sọ̀rọ̀, Olúwa sọ̀rọ̀. Gbólóhùn sí àwọn sọ. Bẹ́ẹ̀ni, tún fáìlì yẹn sí níwájú aláàánú lórí. Fáìlì ayé mi ìpè mi sọ́jà mi níwájú aláàánú ni ẹ̀mọ́. Àdásí nípa, Olúwa tún sí. Tún sí, ìdánimọ̀ níṣọ̀. Olúwa tún sí o. Jésù, Olúwa ní gbàdúrà. Fún àwọn tó ṣe ń dá òtún pé ṣe ó pè mí. Nínú àwọn tó ṣì ń dá ọ̀rọ̀ Wọ́n ti sọ ìbéèrè pé ṣe ó rán mi. Jẹ́rìí ara ẹ̀ lórí ayé mi náà. Jẹ́rìí ara ẹ̀ lórí ayé mi náà. Sọ ìpè mi ní mímọ̀. Jẹ́ kí wọ́n yọ̀ lẹ́kọ̀ọ́ ìwé rán. Ìdánimọ̀ níṣọ̀ tí a mi yàn. Láyé àwọn tó wà ní láti. Ayé àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ àti àdúrà tó gbọ́. Tí a mi yàn. Ayé àwọn tó ń wà láì bẹ̀rẹ̀. Ayé àwọn tó wà ní láti. Láti àwọn mínísítà tí wọ́n pè wá. Ní kò káyé. Ó yá fi àmì hàn. Jẹ́ kọ́ mọ̀ pé ìpè tó dá ní ìbọn náà wà. Gbọ́ àdúrà wọn náà ní orúkọ Jésù Olúwa ní gbàdúrà. Amen. Má jẹ́ kó lọ lára mi, má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo Gbogbo ẹ̀mí láyé bẹ̀. bàlámù o. Bàlámù gbé ìdáfẹ́ rọ. Gbogbo ẹ̀mí táyé fún Júdásì o. Júdásì fi tiẹ̀ kókun so. Gbogbo ẹ̀mí táyé fún Géásì o. Géásì fi ìfẹ́ tẹ́lọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Olúwa ti fẹ́ amen Ọlọ́run wa Ọlọ́run tó lọ́mọ mi ní white Pastor Dr. Mrs. Margaret olúwa rẹ̀ nílé kúrò rárá white mi ní wáyé tiẹ̀ níwájú sí i ẹ kú oyún náà fún 316 BA Ọlọ́run tọ́lá ní orúkọ ti èmi tí ayé mọ̀ sí má sọ fún mọ́ Jésù Ọlọ́run má sọ fún mọ́ ààyè ló wà. Be expecting Sunday 16 God of Masokumo, you are alive forevermore.